ọmọ working cups yẹn tolú lọ pé ọmọ àlẹ ọjọ gbà mí ọmọ òfò ọmọ àdánù tó bá jẹ pé ó ní tìjú ni pẹlú bí màá yẹn ṣe dìná yẹn pé kì í ṣọmọ ohun àwọn ọmọ ohun wọn ń ṣe they are doing well the man is an honourable man as of today àti ìbá pàlàpàlà lọwọ ẹ ìwọ wá joyè black sheep nínú family ó wá ń ṣe rádáradá. Ẹ wo, mo fẹ́ sọ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí o, mi ò ṣe yẹyẹ o, tí n bá rí dàgẹ̀, ebi máa ń gbé mi. Ẹ máa kí lẹ̀ ń sọ̀rì fún nẹ̀, o tọ̀rọ̀ lẹ̀ ń sọ nà. Èmi àti ẹ̀ ti jọ fárí o, ó ti wá bá mi ní bọ̀sì rí o. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ náà pé mo bá tiẹ̀, mo fún jẹ, ó padà búlọ́ọ̀kù mi ni mo bá yé jẹ lórí ńbọ̀ mo ní à. Aṣọ bá máa pa àyàn ajáṣọ gidi ìwọ already dead I'm working cups yìí ló wọ́n sọ pé mo lè yàn kó fẹ́ gbà tó tí ẹyẹ ìtì ọ̀gẹ̀dẹ̀ ni o tí ò bá wá ṣe ṣò láti support àbíkẹ́ àwọn owó tó jí nínú ẹgbẹ́ wọn àtọ̀gá àtọmọṣẹ́ ògbàgbá làwọn méjì 400 ó lè ńlá ni wọ́n àwọn oúnjalè nínú odó àwọn ń ṣàánú àwọn èèyàn ni títí dàrọ owó kóríbàgì yá méjì torílọpẹ ògbélẹ torílọpẹ olè ẹlẹnu gbaṣọrọ bí ẹnu àṣírí àwọn tó máa ṣe ṣòfù yín lélẹ wọn ṣe ṣòfù yàn ìgbà tó ọmọ mi rí mi tó ti pè é ṣòyẹ lánàá ọmọ mi ni mọ́ọ̀mù rẹ̀ ọmọ mi ni yìí ọmọ ọmọ ìlú òyìnbó tó bá ní nǹkan tó ṣe àwọn wọn ni mọ́ọ̀mù what's this wọ́n sáré stọ́ọ̀pù ṣòyẹ mo wá lé ọmọ yẹn jáde mo ní gẹ́rù ni mo ní ó bà á lẹ́rù gan mo wá wò pé àpò ni gẹ́ ìṣeré tí ó dẹ̀ fi rẹ̀ lọ́kàn balẹ̀ báyìí ìyẹn tiẹ̀ kọ́sẹ̀gbẹ̀ ṣẹ wá rí àbí ó máa ké ó ti di dandan ṣé ẹ rí bí gbogbo bí dọ́kàsì ṣe ń ṣe tó ń lọ tó ń lọ ó ń fantasize pé kó jẹ́ òun lòún ṣe. ẹ̀zálẹ̀ ẹ̀zálẹ̀ ikọ̀ tó ń bí wọn nínú rẹ̀. ṣáàní ìlara ni kò lè mú mọ̀ ẹ wo odò tó bá ti gbàgbé orísun ẹ ó máa gbẹni. bẹ́ẹ̀ni. àti gba tí àbíkẹ́ tó ti tàpá sí ọlọ́run tó kékeré ní ipò èèyàn ní ìfọ́ọ̀mù fòsúlà tó ti wá báyé ìyá ẹ̀jẹ̀ tó ló fẹ́ fòun ṣoògùn owó àbí ká ìwọ́n tó ẹ pé tó bá tiẹ̀ gbé gbálẹ̀ lórí ó lè dá ẹ́pìnì bí kò gbogbo àlùbáríkàrẹ́ ẹ̀ lọ ti gbà tán ibi tó ti ń ṣe ṣọ̀kíṣọ́mbọ́lọ́ ó kó eléyìí wọ̀ ok tí sajoko sọ pé ó ní yíìsì ló bò ó ní tóun bá purọ́ ó fi ara ẹ̀ ṣe pé ó ló fẹnu ara ẹ̀ sọ fóun ó ló mú ọmọrogún ó fi ń ro ọ̀bọ̀ láti fi kóyí sì jáde ọjọ́ tí jókòó dẹ̀ ń sọ àyá dẹ̀ ń rìn mí jókòó dẹ̀ ń ṣe pé ńláńlá pé tóun bá purọ́ ọmọ kó jáde kó wá ìyẹn ló fi gbé jókòó lọ sí police station ó ń pé dọ́kàsì láṣẹ ó ṣe dọ́kàsì ní ṣọlárì ni kò rí ṣọlárì náà ìwọ tó pé orí ròbò rí ìròbò gba fífọ ẹgbà lórí lẹ́lẹ̀ dọ́mi lẹ́lẹ̀ má jàbí máa yé orí gbẹ̀ǹkà nìkan ni òdo ẹ̀yẹn lòun ò lè gorí ẹ̀ odó àwọn gbogbo ọkọ̀ odó ẹ̀mú ìwà akíngbadé àbúrò mi odó láfàdà odarí òun àti nìkẹ́ ò ti rú dàrọ́ yìí ó ní kó bá wọn parí jà ni ṣé dọ́kàsì rí ṣọlárí ni àìmọye cyber fọ́ọ̀kì sáwà yóò ṣe ni tó máa ṣe tó máa kọ́ ọ̀mù tá a rẹ máa balẹ̀ tó máa gbé wọn nílé tí wàá sùn dànù kò ní dáfẹ́ tí ò ní dáa fún àbí o fún yẹn ní òkú anybody ṣé wàá rí kábírù oníwárápá tó wá ń play voice note ara ló ń tòun náà bẹẹni ara ni bẹẹni ó wọn ni tara ni ó join together wọn pé kan because ẹni tó lọrun bá ń ṣe tiẹ èèyàn kankan ò lè dojú ìjà kọ àtọ for the fact pé kábírù wa ó wá ní last year tètè mọ pé kábírù lórí ìlísì fídíò yẹn àti wàá mọ sí pé òní for that to ṣe gbogbo àwọn obìnrin rẹ tó bá ní wọn máa ń rin ìhòhò ní agbára ọlọrun bẹẹni mo sọ àṣẹ dẹ ti gùn because ẹni tó bá ti lẹ́yà láti lè fi obìnrin ṣe é sí àti kábírò àti ṣọlá ọlálẹyẹ samuel gbogbo àwọn ọmọbìnrin yín bẹ ṣe rò pé fidọkàsì ṣẹṣẹ ẹ bí ṣẹṣin gbogbo ń tẹ ṣe ló tún ti dé di ogo yìí ó ló ti dé di ogo yìí adẹnikẹ tún gbé ọbọ jáde ẹ gbé wábi tó ti ń wọlé tó ń jáde tó ń wọ kọdà kọnà ẹ gbé jáde a máa fi jóyàwó ṣe ni bẹẹni àwọn ọ̀rọ̀ yẹn àwa takú sódò àpò lòdò àbí o àkúrò tù ẹ lọ kú dànù èyí tó bá rí pé ilé ayé tí dọ́kàsì ń lífù kò tẹ́hùn lọ́rùn nínú yín ẹ lọ mustapha kẹkọ́ọ̀ṣì lọ kórí burúkú lọ ẹ wò lọ́la rẹ ó ti bá àwọn ọba jẹun ó ti bá àwọn ọjọ́ yìí jẹun ẹ wọ àwọn tọ́jọ́ kò tì náà
director of medical last week lo joko ti abi ke they never born you ibi ti na ka si wa nkan yo kan to fi julo lojo ori leyin ye omo gbagbe o ti gbagbe o e se ma o ti doko se kodo and o ti parogo e e pin pin lo ku lori abi ke yesu kuma ko si lo lo wa gbesi aye e ma ba ya omo to fi je anjo lati ti leyin lo sise ka omo ile ni education ma baye won ja ye fi awon mo iso mo odo iwa lo n gbo won ta fi iso mo odo fun e yes for mo ise slave trade olori buruku ika e wa ma be to lo e se goma e se ma hello agbo yi o won gbo yi o e ti wa speaker mi se ka si oro ten so yeah yes mo lowo sibi to ti e wa fun lopa threatening yo cannibal be leko yi babe o ki so mi ko e ba nbere lowo e o iwa won atoko wa ba baleje lawon mo ale yi ke babe ti disown e segun ti disown e ingba ta wa respect segun won play ball fun Nigeria ni abi ki lo tun se omo ale ni ge yen ti dokas ba lo si any hotel so ba lo threaten em be ko pe management ko di pelu e koko yeyin meji yen na omo ale wo bo se ri ko le so nje faja mi gan kaja mi je I'm telling you I'm sure taja ba mi gan aja mama gbo ni oku oku dead body living corpse omo ale e wa nbe ko je segun de gba mi abeku ta lo ti wa now abi ke go ni ko le claim omo eko iwa won omo ale to wa nbe ko je ni awon atoko wa ba leje won nbe ko je fa wo omo eko ko ni ja fa bi ke ko ni ta fun ko ni da fun olowo sibi I can call Segun and tell him pe Segun that is so for me on your own tea on your money on Shabon. Segun, come at Clemo, come at Sopamo Uni. Book by Oma Segun represents Ebu, cause Oma Segun told that be your money HIV now. Ah, what is all this? Enough of all this rubbish. I was so proud of Dorcas this afternoon when he was with medical director. Not only you, ma. Dr. Fabango. Eh? I want to guide you. Dr. Nimaye. He was with Dr. Tokubo, Professor Dr. Tokubo Fabango. In fact, me suffer many years for Tokelue. Lagos State will be highly respected. We respect Dorcas. Envy ni jealousy ni gbogbo o kiloruko so dinon so kini to se yi o update to so we ti discover pe jealousy lo nse gbogbo o se won awon laye ma po awon laye baje awon lori buruku imagine Dorcas keep on the good work you are doing we are proud of you in Lagos State beni eni to ma bi da ko wa folopa mu e omo so dile mi e lo waji ko ni ta fun yin eyin atoko wa baleje oni won bi ese bute meta ibo ni le ba be le bute meta se bi tenant ni ba be ni leko le bute meta eyin olori buruku yi mo ri re ma ba se lo God bless you thank you ma e se ma wole den kin fun iyen kin fun lesi ore nbi ton ti so pe lizzy po fe baye o baye lizzy je o ma so be mo pe ko le daja ija e o gang fight lizzy anjorin to je pe bo se wa yen gan to ba ri Dorcas o ma pick raise de o re pe aye igba te ma fi olopa te ma fi lawon eyan kiri aye igba yen lo pe aye igba yen ko don wa do e ko ye aye igba yen ko lele ye ele ta wa nsi o ti yato so lizzy o le da e lo because o gan mo pe ohun o le face Dorcas ki lo se to fi ba ye eje se o lo gbe ore wa sori social media ni tori pe o ba le o gba eyan sile lowo e pe ro e le ba try to dey yo asifu pe eyin le di Nigeria o ti wa je ko to fi ba ye eje ori o ba de se o ra yi e ilara o ko pa gbogbo yi se wa ri ele ti okan ti okunrin te ti won dai e wo mi o se se ti e roro yen o nko lo wa nbi to wa e severe pain ni so je wa ma je ka tonra wa nkan to mo pe nkan to ma ti eyin nkan to hun se to ma ba jade ko se nkan to wa okay so e je ki yen ma je aporo o je aporo bi agekun ejo e bo bi awon agekun ejo bo se ba soro exactly bi so ji se soro lo ni yen e fi yen le siti e
se wa ri ti Germany na iyen na ma lara o ma sunkun ko se ni sunkun won ni o tin sunkun losun yen won ni o sunkun yen kikon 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 o ma sunkun because ko se eyan to ma ri eyan to ngbe nkan gidi to ngbe kore biribi se le aye ti o ni ma ke because iko to won expect ko la won ba won ma ke se wa ri awon to wa fi oro voice note ma se voice note ti won fi se show e je ki won ma fi se show won o ni nkan to le fi gba star ko ye yin won o ni nkan to le fi se streamed lai je pe won so ru awon oro yen ti won ba so be yen won sha ni won ni ko ni seyan to ma wo debi to ti ma gba star o debi to ti ma gba to ti ma se streamed won ni le se yen fun e fi won le je ko ma sun ko sikire ti won ba se ti pe lady omo olowooro ba sun pe ileri to le pe obu mi mo bu e o wa da nkan to nso pe olopa kan ma se olopa kan so tin gba nsin so tin gba ori ki eni won fun eyen sori pe awon eyan mo e dada wo ami o se ni somo mo se update yen mo ni it's time for you to share si asiko esi yen de ti wa de nsin ko ye asiko esi yen o ti wa de o ti de nsin o ti de so bo se ma ri fun eniyan asiko esi yen ti de ki lo wa nu voice note te ba fe pe wo lo e ti ni ka pin number de ti pin e ma je ka pin e fa won ta abi ka tun ma bebe ke to wole ke to pe wo ode o won ti so won ni iwo to ba ta leru won ko ba pe ko si ma la se dere na ni ti yin ti wa ba yin po bayi ko ye yin a fe ma se calling show a ki se tele a fe ma se nsin a ma ma fun awon aye a ma ma fun awon eyan laye lati ma soro a ma fun awon eyan laye lati ma so opinion ti won nkan to sele ki le yin se a ma ma wa so e ma joko sibi kan e ma so pe awon kan ni right lati bu eyan kan wo isabi ke to ma ma se pe fun yan ti won o le se pe fun ojo melo ni mama Isabod ti fi olopa an threaten e pe o fe fi olopa arrest e tori pe o se pe fun mama Isabod o je lo wa bi kan joko si iwo to je pe o mo nkan to kan loro aye e e je ka gbohun adura soke o olorun ma je ka se egbe join ami o iwo to je pe o mo kan to ku loro aye e e lara eyan lara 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 e sa fi gbogbo nkan le sa fi pe kon le ma bu kon won o ri yin awon eyan lawon o ri yin gbogbo kan te se won ni won o ri yin se bo le ti ri e sa ri video yen le ri laro e mo mo pe tun ma keku le dede e be ri ala ri yin gbogbo nkan te accuse e pe o se gbogbo yin lo nse ru e e kan gbe ti yin pamo ni iwo to se who cares iru yen to ma stream yen igbin yen iru yen ti e ati joko several times ati joko ti so fun pe ko wa gba omo aja ko wa gba omo ologbo ki yen ti e ma dun miun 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 ninu yare ko ma dun ko ko le se o ma stream for won 24 hours streaming ni igbesi aye e ko se nkan mi tori se mama parilu why be you why be you to je pe eleri nkan gidi kan to ka se pe o se nu igbesi aye yin muko esinsin vmp right now she pin a comment down calling out professor adebanwo and as well saying all sort of shit about Dorcas o ma ke ku ni se lele ta wa ri lori social media leni e ma fo e ma ri gbogbo won tan sin e ma ri won iru awon eyan ile ma mo pe won o fe eyi won o fe nkan gidi mo yan won de mama ma threaten ma yen sin nkan to mama se ni yen sin ke de ma wa wo se oro eja ni Dorcas ba lo nsin se oro police station ni se bi pe o lo fun fun charity oyi kini lo ba lo e ma ri nkan to ma tan isesi lori social media nsin se ru awon yen le yan ma fi ara compare obu mi mo bu e o lo nso fun olopa o de wa mo manipulate nkan se ru awon eyan yen leyan le toka si pe eyan gidi lawon ele ngba ti eyan kan lo Nigeria to lo se nkan gidi nsin ti were kan jade illiterate laso laso to jade to npariwo bi yen na se ma pariwo owo to wa nu charity to nse billion ni won gba nbe ohun o de joko ko ru opolo pe ba olo na se le ma gba billion yen olo ma je sin won wa e gbadura ko lo ma je ke sin won wa laye e file Hello ma. Hello mo rere. Yes ma. Mo ti call le nko. Mo ma. Wo pe won lo pe Professor Fabanwo ko le work. Okay ma. Ko si nkan ko le so fun ma yen. Ma yen.
intelligent person. Ko si nkan to le so fun baba yen. His number 4 in Lagos state. Won bi won da kon lo be. Won ye yara won ton ba lo be. Oni ta fun won ton ba lo be. Aya won lenu. The man will be the man will disgrace them. You see the question he was asking. Only introduce yourself. Introduce yourself. And tell the governor, go respect. You call Lobby to Babuada. Call Lobby to Babuada. What about you, sorrow? Monica Lossibel. Call Lobby. If they want his number too, they should call me. I have his number. Okay, ma. I'm a coconut, you are. Saba wo ma be okuta ni but ko se awon mo ale abe okuta tawon le yin se. O se God bless you. Mommy e se ma. Thank you ma. Se gbo. Afi ke yin ma soshi. Ki e ma se radarada kiri awa ofo. Bo wu yin e lo gbe bi to ba tin ba sun wa aye nse ru e. Ko ye yin aye nse ru e. Awa ofo. Abo ka ma ri awon to ba n gbe ikan gidi to ba n se ikan gidi nle aye ka ma ri won ikan ta wa n gbadura ikan ta wa n wa niyan o ri ikan ta won oga te ma n se ni bi ngba ton ba n lo party ibi te ti ri niyan ibi to tin se queen niyan awa o fe ru queen yen awa o fe ru queen to ba n tele party nikan ni ikan gidi te ti le ri ori ogba leyin party e le ri bi ikan gidi mo ejo ko wa so fun wa ibowo ibebe paru ehobio ejo ki lo se kini achievement e toju oro party lori social media leyin party ki tun ni leyin party ki lo tun se e ri kankan e ri nkan meji e wa so pe karama ni o ma ni yin pa ni dokas mama se nkan to mama danu bi yin o ti so o mama se nkan to mama danu bi yin ni e wa wo aye ara yin ojo ori ni ke ma ka ojo ori ni ke ma ka ko mo inu yin ti o ti pe 40 years ko ma gbe nkan ribiribi se nle aye ojo ori ni ke ma ka eyin asosi mamo ori social media ta lo ni ko wa ba ni eyin asosi mamo ori social media to je pe oro ti yin koju ibi to ti ma ri yin won ri yin ni ibi nkan to da laye afi bi ti o da ka ma fi yi ka wa ma fi lo won ri yin bi nkan ti eyan ba nse nle aye won kin ri yin de nkan ti o ba da ibe na tin ri yin odoko re odoko ile egbo voice note e wa joko ti voice note normal voice note teyin se ru e teyin se ju nkan to ju yen lo to je pe ojojumo leyin ma send voice note iru nkan be yen si boyfriend yin se yen to wa ni kan just close that door se yen to wa ni kan ti won tun fi buyan ogufe na tun se teyan a ma yen te star ni ba mama pariwo e de fun mi star o fe fi oro dokas gba star sori obu kan je ki so kini kan fun e je ki lo die just fun mi ni okay. Yes, ma. I'm going, ma. Okay, ma. Abi kemo mo po wa lori show yi pelu fake account. All that possible ko je pe o si mi wan jise fun e. I am daring you. Call Dr. Fabanwo. I was an auditor in Lagos State. I worked there for more than 20 years to relocate crew in Nigeria. I was an external auditor. I am a qualified accountant. The present engineer to wa ni lawsuit leni eyan ti temi ni mo le ki pe lekekese ondo de e pe won emi ma fun doctors ni information ti o ti mo lo si da bi ke to o ba lamba ti o ba run ke fun e lo pe baba yen do de se ro pe gbogbo yan le ti bayi leko lo pe na yen ibi to abi yin oro pe o si lo nse nbe ni no be informal to owo lo bi se competition na money dey stop nonsense if you no know make you know now no be for mouth na money dem dey take stop nonsense iwo to ti je okanu iwo to le so school fees 9300 ti omo e ma fi lo school imagine omo mi ti bere ko de gba student loan ni lui imagine ko
Pelo, grant to Jacob or the Sapada Nikoni, only Agba. I am not going to allow my child. Go Kikakare, well, that's sorry. Go Bella Shakwama talk, but sorry, Bukutra Moshe Jara Moshemi. Also, there is a minimum sorrow. It is my right, Baba mi lo call me minimum come on me. Daddy. You want all the wrong way, my school to love your money. I become a king, shake my swell off, because you know, MV me go. Oh, no, go say any go. But in the video, but activities don't say that he has a party, Kadru, and you want a party play, voice note, Banu Jato play. You know, MV me go, but I just keep quiet because Coach will be all over violence between him. Otuti, you plan that he loves double cross dockers. Your mission is dead on arrival. Come on. I promise you. I swear to God, try this and you will see what will happen. You will see yourself. I'm giving you the hard challenge. I am daring you. Try it. Ati wambe already koto debe. Then you will see what will happen to you. Olori brukwe damai ashochi mamoi. Olo noa afo fubemu. Dagini dorele se octopusi. Oh, nilo nurara iro. Apolomi ati dori kodo. Watan wo ma force wa soro eyin olori buruko alaye baje o si ese ma ewe ma beto lo mommy thank you ma eh yo tin ti wa ba yin lori ikoni koye tin ti ba yin se la o to pe wole nsin se ri pe won kin se awon eni yepere biru todo yi awon to wa ah se ri awon to ntele mama isabo to ntele dokas awon eyan gidi ni iru olowo rubber spoon wa leri mo eyan kan so ri pe oga e don te wa die nsin oga e won die se ri pe awon meji to pe wole nsin se ri bi e ri post won e mo bi position won se duro si ni Nigeria so e go ahead eyan soshi mamo omo ti o ti pomo 40 years n se kan rere le aye gbogbo yin wa kora yin jo e wa ni e fe bring it down. E wa de fe bring it down. E wa lo mu awon olopa osikiri, e wa lo gbe won rikiri. Kilo de ti won le arrest dockers lati ojo Sunday ni mo nbere lowo yin. Iwo wa threat is satoyin. To ba bi eda lo si Ekiti lo mu lo arrest e. Nkan to se to ma fi arrest yen lo mu. Iwo asosi mamo, olowo anga iwo to gbe pamo. To ni iwo ni ajitona wo. Iru e na soro, iwo so pe eyan kan YBO on social media. Jo kini oruko aso ti YBO ni le alaro. Kate so po tet wa je yan ti oni tu fencing pe o tu ba se marriage se yen ma ni ke yan ma soro ni ka ba ti wa so pe oni o fe jo kini oruko ti e kini oruko baba ti e ni ilu Nigeria te yan kan fi ni lebu to ba nbu yan te ni yan lebu ti e pada jo so fun mi kini post to dimu te yan lori awon speaker lori fracas boya o ni post to ma dimu be jo wa so fun aso je gege lecturer wa ni ka ba so pe o lo lecture wa abi o je gege director ori social media fracas director jo wa so fun wa iwa soshi mamo olowo hangai oni mu bi mu asin gbogbo oju eni pimples ti baje ton o le so pe to ba lo filter o le se kankan ayo tele lo filter yin okan wa but to wa nu filter tu wo bi oju e se ri o wa o lo filter wo bi oju e se ri tin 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 ko gbogbo tin tin ko ti baje ton won claim pe eyan kan soro o bu YBO iyen gan lo si ya mi lenu pe ejo who is YBO on Facebook kini oruko aso alaro ti YBO lori social media bilizi anjorin na bo se pariwo oro aye e lojo e na don na sesin last niyan se oleyan te nbo ni oleyan tabi ke nbo ni oleyan to nfun lonje ni please number to call at pin number yen e wo number yen la pin e ye ka gba ipe kan si meji ka round the up mo pin ko e number yen mo pin e down gbogbo yin wa soshi ara wa nta yin ele to ye ke ma fi gbadura ke ma wa ona teyin na kile yin na le se tele ja tete le je nkan gidi nle aye awa se ton lojo yen mo ni o fe jade fun kini kan pe o fe du post kan Nigeria abi ke
abike to je pe bi ton ti mu abike ni Nigeria oju ibi party oba lo o to ibi ton ti se party nikan ni won ti mu abike e wa ne fe gbe omo kekere e fe bring e down gbogbo yin wa n se ose e wa n so isokuso e wa awon oro ti o nemi ni awon oro to je pe kini kan e ma gbo bo se n bo koloko soro e ma gbo bo I is not going on WhatsApp o ma lo lo hello ma e ti wa speaker o hello e ti wa speaker tori ti o ba mo pe abike o fe kon soro si olowo ro ba sun mo ba soro to ba fe kon bu abike bo se je queen ni e lo je because to me emi o ri nkan kan mi o ri nkan mi o ri abike ko yi e to ba fe kon soro si ni ko dare si kula to gba ko yi e sinu awo to gba ko rora bi ara e si hello ma e wa speaker ma yes ma'am. Abike ni mo fe ba soro okay ma o ngbo yin abike o ri pe inu e ti bu ororun sa oni fun kan bi dedo eranko omo aleja ti jati o dun mi pe mi gan o le ma ki o mo fe ma put awon nkan ka mo se ni ise ni o gba mi laye kini problem e gan na omo nu en ti su omo nu en kole o ji su o ji su o ponu ni mi cho sickness e o se ni run ku pe edo fun e run ro awon akuyo ti dapo ni I don't even know o dapo ni o bi mo ti yen o ko awon omo eni life o fun won ni fusho o fun won anything o ri buruku nu se kiri ki lo ri buruku to se gbono I don't know I don't understand gbono ni ko soro ni oro ti to lenu e o ti to to je ko ti to maye o jo maye o se nkan kan fun e mo na o si o si nkan kan fun e mo omo yi ti lo tókè ó ti lọ mú ẹ lọ́wọ́ kò sí nǹkan kan tó fẹ́ ṣe sí eléyìí ti lọ gbàgbé bó ṣe wọlé mọ́tò tó ti lọ tó ń juwọ́ sí ni kàkà bẹ́ẹ̀ ó tún máa fi ẹ̀mí ó máa fi ṣàtẹ̀gùn ni tó wá sọ pé kò fẹ́ jáwọ́ tipátipá tó máa ń pín ẹ̀kọ́ tó fẹ́ gbọ́ nìyẹn á fi ẹ̀mí ó máa fi ṣàtẹ̀gùn ni olórí burúkú ọkọ ẹranko ọmọ àlejà àti ìdẹ́n ogúnfe kọ́mi ẹ̀ mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ ogúnfe ó ń gbọ́ ó wà lórí ṣó ni lo nwo ko se joko bi mama alasabi se so joko o ko gbo nkan to so teti kino ma nwe mo wa lo ba ni oju elegba o tu wa sa lo si papa ija o ti ya were ba ni bawo to nkorin ni na gbo si bayi ba se nko ni yen ni to bi mama ro wa mu nde oponu oje okunu gbojo bi nugo ewure mi ise mo bi yan ni eni aderan ko I don't even know I don't know tori ko ye mi eyin pe fo yi e need lati jo pe ya pe o ye ko pe yin kokko ba yin so to njo toro ka ni mo wa bi ti mo ti le fo ogun fun pe ti ba gba yin eti aye e ko ni wa ba kan na mo aye e ko ni wa ba kan na mo ki lo de to se balabala bi belly ti ero ki lo se e ki lo ni ko ko to se yin pe fo ikan na kini gbo to ni ke so mo ni o je fo ro na fa awon to mo o to lo go to so le le lowo lowo yin now eyan mi lu lo ìbẹ́kún déwájú ẹ̀ tó ti rẹ̀ lẹ́kún àbí kọ́ wá sọ fún mi èèyàn mélòó ló ti déwájú ẹ̀ tó ti rẹ̀ lẹ́kún bó bí dọ́kà ṣe ṣe ìyá tó ké jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí òun àtọkọ ẹ̀ ní ìṣó ó gbalẹ̀ fún ẹlẹ́dàá obìnrin yẹn lásán tó bá fẹ́ kó ṣe anything àbò gbọ́wọ́kọ́wọ́ kan àbí kẹ́ mo fi ọ̀nà wọn ba inú àwẹ̀ la wà yìí mo kúkú ra wàá máa lé òní bá o àbíkẹ́ wàá máa lé òní bá torí ọrùn ẹ sì jẹun ẹ pè báyìí ó yẹ ká ó yà máa gbẹ́bọ̀ kan fún ẹ torí ọrùn ẹ torí mi ò mọ nation sickness yẹn má bínú o jọ nítorí ọlọ́run ọlọ́wọ́ dọ́ọ̀gì àbọ̀ lọ́wọ́ iron ó ní ọmọ ìwọ́jọ iye ọmọ orogun tó ń torí ibomi gbóná olórí burúkú ó ṣẹ̀ṣẹ̀ bí ẹ̀ṣẹ̀ akẹ́rẹ́ olè ìwọ náà wá jókòó jókòó síbẹ̀ ó mú ṣe ẹ̀wọ́ pé tí tó bá ṣẹlẹ̀ ọjà síbẹ̀ kan àbí ká sí olóògbé yóò máa rí nàìjíríà ni olórí burúkú kó ìyẹn ó kókó èèyàn sí nàìjíríà sí òun wà níbẹ̀ yẹn tó lọ jókòó síbẹ̀ kan ẹ̀yin pípọ̀ yẹn ìnira ìlú ṣá ìfún yìí ti jọ̀pọ̀ olórí burúkú kan náà ní iṣẹ́ pẹ̀fún olórí burúkú gidi òun ni gbogbo yín ogbẹnu òkùnkùn ń ta fàtínú mọlẹ olórí burúkú ni ẹ wá rògbé yá yí ẹ máa ó máa tàn mọlẹ òkùnkùn náà ló máa kú sí òkùnkùn òun ló máa kú sí àbíkẹ́ ọba dákó jáwọ́
Anti joko ta de kabo ma se wa oke ma sori ki ma sipo abike abike eyan gidi mo gbon ku ma njoru ko yen to so ya abike dabiri amoru ko pa ni Nigeria abike ti je mi ro boya o jabi ke oruko aye so ni o ba mo ba ti lo seyin odi oruko to ba wu la ma je olori buruku elese die ti agere asi weri e na to ran lo sibi kan pe ko boya ewu ma e ma de to lo to ti ma ni ki so.